kaso ana aja aja na zara zara e kaso wa ite mi je wawo awawo e ja wa ara le o mo olorin ni yin ta ba so ti gbo ti ju wa mi amoke mo de sagbole opo mi te ti reti yen mama re oju mare mi o ti wa lale faye ri e ku amoju ba oba obirin to ma pe de bi eni je oko e Alhaja je jare lati bi tori nfe foju opo le awon eyan si le lanfani lati ba yin so kan si meji omo ilu wo ni omo bibi Ibadan adugbo mo Ibadan omo oke adu lagbole motala ah ini yin to be follow o so to melo da ti gbe ise orun o se die ewo o ti todun melo o ti le 20 years te ti nko se fuji gangan le fi bere ni abi keni eh gbogbo e na ni ki le kokko fi bere gangan ah pe o ninu record mi ni aso gba la ma nda fun gba o omo taye bi de laye un pon asiko temi lo de o o de option ju pe ke gba o abi so long so time ti igba ti mo n bo yen okay bi ore bi ore bi asalatu le ko fi bere ka ja ma lo masalashi ka kori asalatu ka se asikiri ka se gbogbo e mora won bo ti gba to ti di pe aye ti n gba so si waju o de tin sun so la se pe o de wa ja e ja wa re lati bi ni e wa koro le ba ya ta lo ga yin gangan ni bi o olorun lo ga e ko se olorun ni modi ato ah ah bi ma n fo yin gba mi o e ma n ko bi n tojo bi classical lo lo ko boya laaju wa so ide ni eh o ko je ti mo like lati ma lo tun en lati fi korin e ti so tawo orin melo ri o ti se oko e yo ko pere mo mo Alhaja mi Shaki Alhaja baba wa ni ka je wo ijo wo le ri to se pe pe be se gbe gba won e wu ba yin pe e je fi se orin ile je lo ma ta kerosene ijo wo lo sele ri e wu ba mi because nkan ti mo ni interest in e ilori ke ko so any idojuko to ba ti de mo ma tete adapt ojo wo le to kan sara solo ri ni bi orin ke ko ah e ti lo pati ri to gbe adelegbe ato lo mele e nijo dele papo ti won e ti get e ke yo mo korin ta mo ti voice mo mo ni treble mo ni ba le leyi na aja te dupe gbore ajo da laye to ba ti mo pe wa alhamdulillah ko le follow mo ba awon bo le ti gbe orin deri ko se bi ta ti gbore de alhamdulillah na e ko le de gana ko se lu ta ji de te ti gbore de alhamdulillah mo mo eja wo lati bi awon wo le le pe lawon pe ah maybe orin kiko ni set mi ni awon set mi la awon laya samo ta jo di werere awon wo ni set yi tori awon set de mi kan be ti ma so bi orin elomi mo ni si ha awon sawaba si sawaba awon wo ni set yi alhamdulillah eh ri ah eh ni set ah ni ma yi to ipe yoko ati fe ma but e ma won te to julo bi awon wole julo no olorun nikan lo ju gbogbo oda gbogbo be se wa rin gbogbo orin yi te se gbogbo e mara awon te gbe gba orin te nko bo le se de bo le ni isin ta ba ni ka yewo ninu obirin to jo lorin olorun ba mi ni ki agayo wa waju bo le se se anu ni ori o se nkan ti oko ma so pe jo te bi npa yin anu ni mo bere leni o mo de ti gbodo wa ni bi bayi leni o awon to ti wa leyin e mo gbodo fi won ojo kan nuno ko se re ajo ojo kan fun ro lohun lo to to ni awon mo ti won wa nbe loni to se pe loni na ni won fe ra le oni na won fe kole oni na won fe lo ilu Ibo oni na won fe didi e mo le ise tan fe ready lati e ti so wipe tori omo to ba ti koko rako yo rin to ba pada re yo mo sare lo gerege imoran wo le ni fun awon omo uru eyin te ti jo bere bayi si bu ko sele be isi oba ta fe wo odo yin office yin be ba se wonu studio mi ka to de studio koko wonu entrance sale agbo entrance so okay la de nbo be a lati go step
doke. Yes. O da ko ni baje. E kore fa mu yen ki to se oju opo le. E fo yin kore. Awon yen fe gbo yin yen. Amoke bogiri o lanu osoro ofunile. Bogiri o lanu osoro ofunile. Oba obirin bogiri o lanu osoro ofunile. Bogiri o lanu osoro ofunile. Awon so jo ni fuji do jo kunrin yen. Ajo sepo wo lo wa laarin yen ati. Gbogbo wa jo nse ni. Ta ba pe yin so di e ma lo. O se le yi ti o jo ta ninu eni koko. Won pe mi ma lo. Be mi na de ni di won ma nda mi lohun. So ko si en ta jo je o ta sira wa. O da mo mo. Gbogbo ani tin gbo wa patapata lo wa Alhaja Shakirat Salam Salam ni olorin ni. Awa fe so fun gbogbo eni to na nto jo wipe bo ni o se jora won. O be kan lo wa to je lo yi. Ti o si mu gba nkoro ko ya bo t'Olorun ba mi fi saanu re inu condition wo ni won na wa lowo ibi gise gbo mi daada keni yo dentu pelu gbesi aye ara re amero bani soro ire yi o 81003434460 tabi o 81004846 eh left love ale lati fi ba Alhaja Shakirat Salam Salam soro amo mo nbo na e je ani sunu re die Oda, o sa ka ti le se ibo ni o. Ta lo fe je dodorin. Awa fe je dodorin. Ta lo fe je dodorin. Awa fe je dodorin. Ti ta si abi. Aburo mi ko ya. Alhaja Shakirat. Awa fe je dodorin. Mo ko lo bayi le ma pe fun Alhaja mo ni jo so ni. Awa fe je dodorin. Awa fe je dodorin. Ogo gbe ni to ko fun. Awa fe je dodorin. Alhaja Shakirat Salam Salam ni o emi na nkin o se wa dada o are e bo do wi won le ha wo ni oko yin ko si ori kiko pe se ti ni omo to na nko re oko mi fowo si o iya to da lo ko si pe ke ma ko re o ni ki ma ko re o ni wa ni so omo yin na kan na ti gbe gbo re omo mi o ko re Omo mi o kori. Hello. Hello e ka so. Wa alaikum salam. Hello. Hello an gbo yin o. Won ba yin so Alhaja. Emi na kin yin o. Alhamdulillah. Oju obo yin o sana. Hello. Hello. Hello e mo ka so. Oruko yin ati bole tin ba wa so. Ni si an abi ni lati ro san. Alhaja Shakirat Salam Salam ni o nya yun ni kaka ti ma te yo sa wole na. Alhaja Shakirat Salam Salam ma yin so lo. Mo ki Alhaja Shakirat Salam Salam o. Emi na ki yin o se wa dada o. Yes ma. E se ku fe o. Amin o ya la te ino. Ami Olorun atẹyin na Ami ami e se o mo dupe o Yes ma Hello Olorun ko eto e Eyin radio yin yen le ma eyin radio yen le tabi ke kuro nbe Ami Olorun Ami ese o Ami na yala Ami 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 na yala Ila bila lela ese o mo dupe o ese o mo dupe Hello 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 ka so
Olorun ko eto e. Won Alhaja Shakirat Salam Salam ngbo yin. Ami e se omi na kiyin o e se o e ku fe o. Ami ami Olorun e se mo dupe o. E se o. Alhaja Shakirat Salam Salam ko to de pe dide nle. Awon mo ode oni e je akoko re latodo eyin te jobere e ro mo mi won ni lo lewe. Yo yo wo kowo emi won fi senu se yo yo wo kowo ama ba yin se joko ni se abi amo ni imoran wo le ni fa won omo ya teni to se pe nbe ninu condition kan lowo to wa wo wi pe ah so won ni fe yanju ara awon bayi eyin na wo to ju ti yin na wo tere ke le fe fi fun won moran ko to de pe fe ro ba ni so won yin ta amoran mi fun awon ewe wo yin ni pe o jokunrin o jobirin gbogbo se ti won ba fe se laye ko sa je pe o kokoko kawe na oto ko gbianju ati ka iwe tori gbogbo nkan laye ode ni ti o ba kawe o ma ku die kabisi lo ododo ni so leyin e igbese mi ti o ba fe gbe olorun a wa lowo si kokoko kawe na kan wa ni aforiti lori gbogbo e Alhaja se ta ba tun pe yin jo mi head da wa lo ile ise te wa inu won pe ni jamz fm 100.1 be se wa yi ni ore kiko olorin wo le le pade te so pe ah ele ba won ile yi pe ile yin o fe beat mi o se ko si olorun o je e jo duro tan ni olorun no fe ba duro pe mi olorun mama yi e fe ro ba le so ro yin ta a re jo fe bi yin be kata bi meji Ero ba ni soro mi ni 08038997384 e farabale jamz ni bi e gboro rush e farabale pe 08038997384 enu ajete ti gbe lo mo ka te fide e fi sadua fo le ise e wa didi le ile se jamz oni jona lagbaro lo oke ke bayi ni o ma lo ame olorun oba wara fa na o mo kana alea oga wa to je oludari na to ni awobode lai yan oga to ko wa jo nbi ni koko ba hun oga wa to ni awobode awobode donti lagbaro lo ko ni baje latori yin ame gbogbo àwọn tẹ́ẹ̀dẹ̀ kó jẹ́ náà lágbára ọlọ́run ìkọ̀ọ̀kan mi kú mọ yín lọ́wọ́ àmì gbùrù àbúrò sí àmì ọlọ́run kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ò yí padà Alhaja Shaki Amoke Ololade Salam Salam. Ṣé tá a bá pè yín jọ mi ẹ̀dà wa lóhùn? Dandan nìyẹn. Ẹ ṣeun. Àwọn ṣubí ńlá èmi náà ṣe ìtọ́ ní ìrọ̀lẹ́. Ẹ ṣẹlẹ̀ jókòó ẹjẹ́ sálọ fún sí àjọ ọlọ́run. Bismillahirrahmanirrahim. Àwọn dìde nlẹ̀ àtùjọ pàdé láyàjọ ìjọ mẹjọ lórí ètò yìí náà ni ó àtàbí tẹ́tẹ́ àṣejọ wá pẹ̀láyọ àtàláfíà àjọ pàdé ìjọ mẹjọ lágbàrọ̀ lọ́wọ́ wa òun òfin inú ìbànújẹ́ wò ní báyìí inú ìbànújẹ́ o àwọn tí wọ́n jẹ ẹ̀bùn yẹn gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́ta.